Happy birthday to me today. Thank God for my life. So I greet all of Yoruba people all over the world. I greet you for your support and love. Thank you so much and God bless you. I'm very appreciate all Yoruba people all over the world for your support and love. God bless you. Today is 10 October 2023. I'm right now in Germany with my family. Bẹ́ẹ̀ni. 2023. Bẹ́ẹ̀ni. Wà nílùú Germany pẹ̀lú family mi báyìí. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Pàápàá jùlọ bàbá mi bá ń jà kí tó yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yẹn gbé wáìsì díẹ̀. Bàbá òkè bí ọ̀run. Yẹ̀mí ló fẹ́ dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Honorable Sinep Pella. Ó sojú ẹsẹ̀ yìí, ó tó tì mí tán. Ọlọ́run bá mi tó tì Ọlọ́run fún wọn lẹ̀. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ̀gbọ́n àdó tí ojú òní tì. Ìdílé rẹ̀ ní gba ẹni tàn wọ́n. Ìdílé ní gba ẹni gbogbo láíláí. Àjọ àti gbogbo àbáyé àti gbogbo àdéhùn dílé lórí lásìkò ọlọ́run. Ṣé mo dúpẹ́ lọ́ọ̀fù yìí? Olóyè Sunday Igboho ni ẹsẹ̀ gbọ́rọ̀ tán lẹ́nu èyí fún àǹfààní èyí tí ẹ̀ ń sọ pé irọ́ ni ṣé wọ́n ṣe ń fi ṣe ń gbọ́ pé wọ́n fi sílẹ̀ lẹ́nu ni. Olóyè Sunday Igboho ti di orílẹ̀-èdè Germany o wọn àti ìyàwó ènìyàn lónìí ọjọ́ birthday ó kí gbogbo wa ṣùgbọ́n mo ṣe àkíyèsí kan pé ó máa dá kéèyàn rí ìyàwó rẹ̀ fẹ́ o obìnrin ó dúró ti Olóyè Sunday Igboho kò gbọ́ ìbò kò gbọ́ ìbò ó mà ní happy home ó mà rógo ẹ̀ lò ó mà jẹ́ èèyàn ó mà níyàwó tiẹ̀ ìyàwó ẹ̀ máa ń fún nídùnnú ó máa ń fún láyọ̀ ẹ̀rí nǹkan bí kí Ọlọ́run ọba ó jẹ́ káwa náà ká bóde pàdé. Olóyè Sunday Igboho mo kí yín kó rere lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ Yorùbá ló kí yín o pé ẹ kú àjàbọ́ ẹ kú àjàyè ẹ kú àjàṣẹ́gun ẹ bá mi subscribe sí Àjọmàdé lórí YouTube ẹ dẹ̀ bá mi pín fídíò ìkiri ire ó dàbọ̀.